Ẹ̀yin èèyàn lè káàbọ̀ sí Mashola Gist TV. Gist tá a gbọ́ wọ̀ ni wípé Seer kan láti Brazil wọ́n ní wọ́n wọ inú palace o láti bá bàbá wo Erin ńlá sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé láti lose Queen Naomi. Ipe tí wọ́n bá lose Queen Naomi, ipe oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ o. Wípé àwọn rọ bàbá wo Erin ńlá wípé kí wọ́n settle gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Queen Naomi, pé torí destiny wọn ni láti jọ wà pọ̀. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin aráalé. Ẹ̀yin náà mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣe ni kábíyèsí ń fẹ́ àwọn olórí tuntun. Bí a ṣe gbọ́, wọn ni wọ́n fẹ́ Queen Madani láti òkè òkun, which is American Arab. So in fact wọ́n ní 7 years ago gan ni wọ́n ti wà in a relationship, torí ẹnu Queen yìí láti gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Lẹ́yìn yẹn ni a gbọ́ pé wọ́n tó fẹ́ another olórí sí inú palace tí wọ́n ti lọ dáná ẹ̀, ṣùgbọ́n àmórúkọ olórí yẹn, ẹ̀yin èèyàn lé. So all together ní ìsìn a ní bàbá wo Erin ńlá wọ́n ti ní ìyàwó 8. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn family Queen Naomi yarí pé Queen Naomi ò padà sí inú palace o, especially ọkọ wọn tó wá láti Australia. Torí recently la gbọ́ wípé bàbá Ìjẹ̀bú wípé ó blast uncle Queen Naomi wípé ṣé wọ́n fẹ́ Queen Naomi fúnra wọn ni, pé kí ló dé tó jẹ́ pé wọn ò fẹ́ so yìgì, wọ́n fẹ́ tú yìgì ká ní. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn allegedly. Wọ́n dẹ̀ ní uncle Queen Naomi ń sọ fún bàbá Ìjẹ̀bú pé tó bá ní ọmọ obìnrin tó jẹ́ pé wọ́n fẹ́ fi fún kábíyèsí kan lọ fi fún. Wípé ṣùgbọ́n bí àwọn ṣe wà yìí, Queen Naomi wọn ò ní padà sí inú palace yẹn nítorí pé kábíyèsí ò kíà nípa Queen Naomi, pé wọ́n kàn fẹ́ ìyàwó oríṣiríṣi ní inú palace ni. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ wípé oríṣiríṣi nǹkan ni ojú Queen Naomi ti rí nínú palace. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn ṣe ni wọ́n ń sọ wípé kí Queen Naomi kó má fi ọkọ wọn sílẹ̀. Wípé kí wọ́n settle gbogbo nǹkan tí ò bá wù kó jẹ́, kí wọ́n settle ẹ̀ láàrin àwọn àti bàbá wo Erin ńlá. Wípé kì í ṣe dandan ni kán gbé inú palace. Wípé kí wọ́n padà lọ sí royal mansion kó lọ máa gbé bẹ̀ nítorí ọmọ tó wà láàrin àwọn àti kábíyèsí. So ẹ̀yin èèyàn lé, bí a wá ṣe gbọ́, wọn ní Seer yìí sọ fún kábíyèsí wípé ojú kábíyèsí ò ní rí bí o. Wípé destiny àwọn àti Queen Naomi àwọn ni kó jọ wà pọ̀. Wípé kó má try láti fi Queen Naomi sílẹ̀. Wípé nǹkan tí ò bá ṣẹlẹ̀ kí wọ́n settle wàhálà yìí láàrin ara wọn. Wípé nítorí pé destiny àwọn méjèèjì kò fira wọn sílẹ̀. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn o, tí wọ́n ní Seer yìí sọ. Ẹ̀yin náà mọ̀ pé látìgbà tí ọ̀rọ̀ kábíyèsí ti ṣẹlẹ̀ ni a ti mú update wá lọ́lọ́kọ̀ òjọ̀kọ̀ fún yín lórí nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bàbá wo Erin ńlá takú, wọ́n láwọn ò lè fi Queen Naomi sílẹ̀ o. Ìgbà tí bàbá wo Erin ńlá gan gbọ́ pé wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ ní òkè òkun pẹ̀lú network TBN, Television Broadcasting Network. Wọ́n ní Queen Naomi ní contract pẹ̀lú wọn. Wọ́n ní bàbá wo Erin ńlá ní àwọn máa ṣí another network fún wọn ní Naija. Wípé kí Queen Naomi má lọ sí òkè òkun. Wọ́n dẹ̀ ní Queen Naomi ní rárá, àwọn ò dúró kí kábíyèsí má ṣe network kankan fáwọn, àwọn ń lọ sókè òkun. Kọ́ tá a gbọ́ nìyẹn allegedly. Ṣùgbọ́n Seer yìí ó rọ kábíyèsí pé kí kábíyèsí kí wọ́n settle gbogbo nǹkan tí ó bá wà láàrin àwọn àti Queen Naomi, pé torí àyànmọ́ àti destiny ó ti so àwọn méjèèjì pọ̀. Ẹ̀yin èèyàn lé, bí mo ṣàṣẹ ń sọ fún yín allegedly ní gbogbo gist yìí, mi ìbá kábíyèsí gbé inú palace o. Tá a bá tún gbọ́ update lórí, a máa mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Yorùbá ni à ń sọ lórí ìkànnì Yorùkọ mi ní Mashola. À ń sọ nítorí pé àfẹ́gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tún sọ fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn létí bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist ẹ máa rí òkè òkè ní ọlá yín á máa lọ o.
ọlá yín ò ní lọ ìsàlẹ̀ à ń sọ̀rọ̀ nípa celebrity gist royal gist politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ nàìjíríà. ẹ jọ̀ọ́ ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè. gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́ni mú kí yín happy birthday, long life and prosperity. ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV ń kí yín o.